Ana to je ya Musa lo aloyun o nlo na nabi Musa se lo se pasó para odun sira won odun ti won a ni to ma le to ba loyun to ba bokunrin pe pa ye ni kan ma pa odun ye lo wa lo loyun si. So then, what do you want to see? So, what do you want to see? You got to want to be a mom of your money. Ah, well, I did bumpa. Oh, I receive we are alone. We were alone. You want to see the person that you. Ọkùnrin mo bí kí ni kí n ṣe tí wọn fi ní kọ ọmọ mi yìí tàbí kò tí ẹ pa àwọn àtọmọ kan tó wọn pé ní àwọn òsín mọ bóyá ẹ lọ bá tí ẹ ṣe ọlọ́run á ní owó ìyá Musa. Mo ba nu je ipa o se ni pe lo kan apoti bi o ma yin sinu e o wa kan apoti o gbo mo sinu apoti o ti kokoro kokoro yen lo tun ju sinu apoti na o wa lo gbo mo yin sinu odo. Ọlọ́run sọ bẹ́ẹ̀ fún un ó wá ń bi ọlọ́run léèrè pé tó ń bá ṣe bẹ́ẹ̀ báwo ni ọmọ yìí ṣe fẹ́ padà sọ́dọ̀ òun ọlọ́run fi lọ́kàn balẹ̀ pé má banújẹ́ máa dọ̀ ọmọ yìí padà sọ́dọ̀ rẹ lọ́nà rọrùn. Ó bá gbà bẹ́ẹ̀ ṣùgbọ́n ọkàn ò gbé gẹ́gẹ́ bí èdè ènìyàn ó sì ti bímọ kan obìnrin ni torí àwọn kristẹni àwọn sọ pé ní ọmọ fíráùnà ni ó tọ́ ànábì Musa bẹ́ẹ̀ sì ni wọn mọ̀ pé ìyá ẹ̀ náà lọ́nà padà wàá lò tó padà tọ́. Ọlọ́run bá ṣàdéhùn bẹ́ẹ̀ pé kó ṣàfọmọ́lẹ̀ ó wá ní kí ẹ̀gbọ́n rẹ̀ yìí kó bẹ̀rẹ̀ sí mọ tọpa bí omi yẹn bá ti ń gbé àpótí yẹn lọ ó wá ń tọpa ṣe etí lò lọ títí omi fi wá gbé ọmọ lọ sẹ́ńkùlé ọba fíráùnà. Àwọn akọ́dà àwọn tó jẹ́ asọ́nà tí wọ́n dáàbò bọ́ba àwọn sì ń bẹ ní odò tí wọ́n wẹ̀ wọ́n bá rí àpótí yìí wọ́n bí gbé kọ́kọ́rò pé owó ló wà mẹ́ àwọn agbapòtí yẹn wọ́n gbé lọ sílé ọba fíráùn. Ẹ má jà gbàgbé fíráùnà ó lo 400 years ní orí ipò ọba yẹn òun ló pé dùn mẹ́. Wọ́n wá bá wọn dé wọ́n já àpótí wọ́n rí pé ọmọ ló wà nínú ẹ̀ ha. Àyá kọ́kọ́ ko
si le van a ver que si son como otro vinito, o a para ir yo a un a ti, si se ama, si le mi a ti, ya hue, si va a ir como otro de y ya hue, así así, tipo, ti, bima. Y no, ya hue, pato, o cuando se fue, como ya de todo. E kan na ni yawo ni a ba mi lai omo yi mo feran ku wo je kin to sira na baba omo owo ba o ni mo se fe to yo se awon yan omo ni ni don oporopo omo awon alagba to ni won mo fun omo lohun. Wọ́n wá bẹ̀rẹ̀ sí wá báwo ni wọ́n ṣe fẹ́ rí ẹni tí ó fọmọ yìí lọ́yàn. Wọ́n wá mú gbogbo oríṣiríṣi àwọn èèyàn tí wọ́n gbà pé wọ́n ṣiṣẹ́ ká fún wọn lọ́mún ni wọ́n. Wọ́n ń gbé wọn wá lónìí rárá. Ọmọ yìí kò gba ọyàn yìí. Wọ́n gbé tọ̀hún wá kò bá wọ́n gbé ti wíwá kò bá. Arábìnrin ti bí tó jẹ́ ìgbọ́n ẹ̀ wọ́n sì ti mú mọ́lẹ̀ wọ́n ti bẹ̀rẹ̀ sí kọ́ṣẹ́ pé ara fu wá. Kí ló dé fẹ́ pé wọ́n á lè dé tí odò? Báwo lọ ṣe jẹ́? Wọ́n kàn rí pé àpótí tó ń rìn yìí òun fẹ́mọ tó wà nínú ẹ̀ òun tọpa òun kúkú ń ṣe fàájì létí odò ń tòun ni lòun lápótí náà ti ń lọ kò lè jẹ́wọ́ fún wọn pé òun tóun sọ nìyẹn. Ó sọ̀rọ̀ tútù gẹ́gẹ́ bíi kí ẹni tó lọ́wọ́ bá fẹ́ yọ nínú wàhálà ẹtì gbogbo náà bá tí wọ́n ń ṣe é. Wọ́n lè fá lọ jù bẹ́ẹ̀ lọ ló bà sí lẹ́nu bẹ́ẹ̀. Ònkàn yín náà ní bẹ nínú ilé ń bẹ̀. Òun ni ó wá ní à. Táwọn gbégbá wọn gbà wá tàà ní ẹni tí ó gbé ọmọ yìí mú ọyàn wọn yìí. Òun sì bẹ́ẹ̀ ni ká o. Òun náà tún wọ́n fọ́ wọn lọ́wọ́ inú wọn ṣọ́ọ̀tù wọn wọ́n tọ̀ wọn lọ ọlọ́run dé orí òun tó fàdúrà rán lọ́wọ́ ìyẹn tó sì ti mọ tó wọn ti rí ẹ̀kan náà ló bá lọ pé ìyá Musa wa ọkọ̀ fún ìyá ní Anna ó kọ́kọ́ fún ní ròdò ló pé dáadáa lọ́mọ ẹ̀ wá torí pé gbogbo àìkúrò pé bákan yìí. Ìgbà ló jẹ́ gẹ́gẹ́ bí abiyamọ bí báwọn lọmọ ìdí máa wà ìdí ó kú ní àbóyè. Ó wá wà bẹ́ẹ̀ ó fún ní ròdò nínú ẹ̀bá dùkẹ́ kódà ìtọ́lọ̀ ṣe nìyí o wọ́n náà fi kí gbogbo èèyàn máa ń gbé wá ọmọ yóò bọ̀ yẹn yìí. Ṣé rí láàárín yẹn síwájú tó tó di pé wọ́n gẹ̀ẹ́tì ìyá tí ó fẹ́ fọmọ lọ́wọ́ ikùn mú tó bọ́ nímú Ànábì Musa Fírámà sì bímọ kan ọmọ náà ò ní rìn. Ikùn tó máa fọn ọmọ ti bí tó ti dàgbà dé tó lè dárìn gẹ́gẹ́ bí iye ọmọdé bọ́ sí wọn fẹ́ràn ọmọdé yìí náà ti mọ̀ tọmọ kékeré bá tọmọ ọmọdé kékeré náà ó dùn ikùn yẹn ló ń bá kàn mọ bí gbàdé ọmọdé kan ṣe rí ló bá tún fi para ló bá dé tó dìde tó rìn ara kọkọ fún àfihàn ọ̀nà ṣé kìí ṣe pé ọmọ tán wí lélẹ̀ ṣùgbọ́n náà tó pé ìfẹ́ bẹ́ẹ̀ kú lẹ́mí ẹ̀ ní kúkúrú wọn mú ìyá Ànábì Musa.
sala omo de ile oba e kan na to mo ti ri ya re o ti da ya mo o n gbo yan si lenu afa o han kan kan bar no mo ba de ba mu oye on wa bere si toju ya yi o na wa ni to mo wo ni pe kan je ko mo to mo yi lo le awon fe ko je pe odo won be ni o ti to ko je ko n gbo mo lo le iyen lo ma daju o wa ti turi awon abere si da lola gbogbo nkan ni won ma n kun fun gege bi omo oba o ti di prince ti prince na na ma n pe ni ti je okunrin ni oba ikeyi po wọ́n wà bẹ́ẹ̀ títí síwájú kó tó di pé darí sọ́dọ̀ yẹ ẹ̀ gẹ́gẹ́ bí àdéhùn ẹ̀dákun káwọn náà kẹ́kọ̀ọ́ ń bẹ̀ wù bọ́lọ̀ bá bá ẹ̀dá ṣàdéhùn yóò má déhùn ṣe ẹ̀ àdéhùn tọ́lọ̀ ń bá bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan ṣe tọ́ bá ń bẹ náà tọ́ ń ṣàdúrà pẹ̀lú màá dé lóhùn wọ́n já kàn wọ̀nà mọ̀ pé ní gbogbo ìbéèrè rẹ ọlọ́run padà dáhùn náà ni ọládúrà rẹ ò gbà ìjọ tí ì kú náà ẹni tí ò tí ì kú kò tí ì yẹ sọ́kádùn àwọn ọba adìyẹ tí ò tí ì ṣe kíni tí ò tí ì kú ó sì lè jagbadó adéhùn ní pé àdéhùn ní àṣàjì ìbọ̀lá kan fàlẹ̀ yóò bínú bí láàláà òye ìṣèlú pèmí màá dé lónìí tí wọn bá ti bẹ̀rẹ̀ sí pé wọ́n já kàn wọ́n ná wọ́n ní tó ń bèrè ní tẹ tóbi jù ọ̀dọ̀ wọ́n ló fẹ́ gbà wá ṣe fún mi ìgbàgbọ́ tó ti wú yẹn náà ni ọgbọ́ kò sì gbàgbé yóò rí bẹ́ẹ̀ ìwà wọn tún ṣàdúrà ká tó padà wọn dá òtún pé ìdè yóò padà ṣe bẹ́ẹ̀ àdúrà yẹn ni ẹ ti bàjẹ́ tí wọ́n ní kó tó ṣe kò ní ìdí kó tó jókòó wọn ẹ̀kọ́ kan tí mo fẹ́ ká mú bẹ́ẹ̀ ni àdéhùn tí ọlọ́run bá ìyàmọ́ sáṣe òun lọ́lọ́run mú ṣe pé òun ò dọ́mọ náà padà fún lásìkò tí ìlú le lórí pé tọ́ba ti bímọkùnrin ó mọ̀ pa gbogbo ọmọkùnrin ni ọlọ́run padà lànà ló mú sá nínú wàhálà àgbà náà kẹkẹ mọ̀ yẹn dání kó wá tó ní kó bọ́ sọ́dọ̀ yẹ ẹ sì mọ̀ páwọn ìran lárúbáwá àwọn ọmọ nírunkan púpọ̀ ó bá gbé àdúgbò wọn sáré níjọ kan ìyẹn ọmọ bá fa irunkun ẹ nífa ti pé ìwọ bàbá yìí lọwọ tẹ níjọ kan ẹ mọ bó ti mọ dùn yìnyín irun ó wá dùn ara tó fún pé ṣé kìí ṣe kọ́kọ́ mọ́ tó wí lé ìyàwó ẹ̀ sáà ń sọ pé àbẹ̀yìn obìnrin nǹkan ni yín o ìyàwó sáà ní ọ̀rọ̀ kò rí bẹ́ẹ̀ ọmọkọ́lọ́ ló fún wa léleyìí wọ́n ní gbogbo ọmọ tí wọ́n bá ti bí tí ó bá jẹ́ pé ó bá omi wá oní wọ́n mọ́ sọ lánàá ní mọ́sá náà mọ́ sọ ní mọ́sá torí pé àtọ́kàn sọ orúkọ wọ́n á kó sọ̀sọ̀ lánàá yóò mú sáárà ni ó ń ṣe kéde orúkọ tó lọ́n fẹ́ kó wọn jẹ́ ẹ̀tẹ̀ ọlọ́run tó ní orúkọ tẹ́lá wẹ́fẹ́ jẹ́ kí tí ń bẹ nínú kádà lábẹ́ tí ó jẹ́ nù ìyá àbí bàbá àbí kéńké kan wọn kàkì kéńké ká jẹ́ báyìí ẹ̀ kàn pa àdùnkẹ́ sì sọ ọmọ yẹn bẹ́ẹ̀ orúkọ yẹn á sì mọ ọ̀rọ̀ bẹ́ẹ̀ náà náà nígbà tó ṣe bẹ́ẹ̀ ó wá fẹ́ ṣe tẹ́sítì fọ́mọ yẹn kánà ló sá ó wá ní kán lọ pé ògùn náà tó pọn lóbẹ̀rù bẹ̀ àti ice block yìnyín wọn á bẹsùn náà mọ́ra yìí gẹ́gẹ́ bí ọmọ àmì ó ti mọ̀ yàtọ̀ kíní yẹn ó fẹ́ mú ice block ọlọ́ọ̀dẹ kẹ́yìn mọ̀lẹ́kà ẹ mọ̀ jẹ́ àfihàn ìpẹ́wọ́ ẹ̀kọ́ mẹ́wọ́ ó wá lọ mú iná ìlú wa mú lọ́wọ́ àjùṣẹ́nu.
ọ̀nà ló ní tó jẹ́ kí aha ànábì musa kó lọ ló sì mọ kílòlò ṣùgbọ́n ẹ tó bá ń kílòlò ó wà nínú ọ̀rọ̀ ànábì musa ni. Now, èmi lè yá ọmọ yìí tọ́jú ọmọ ọmọdé tó ń dàgbà ló bá jẹjọ́ kan àwọn méjì bá ń jà wọ́n jẹ́ ìran àwọn egypt ìjà yìí lágbára gbogbo èèyàn làwọn tí ṣùgbọ́n bá pé ànábì musa èèyàn tó ga ni ó sì gbọ́nlẹ̀ bẹ́ẹ̀ ni ó wá lágbára kó náà tó máa fún lálàáfíà bẹ́ẹ̀. Òun bá lọ làjà ibi tó ti ń làjà tó máa fà wọ́n báyìí bí kàn ṣe kú nínú àwọn tó ń jáde yẹn ọlàbàdàn ẹ̀kan náà ló yá tètè ń tọrọ àforíjì ọlọ́run foríjì òun o òun ní kóun ṣàtúnṣe lóde tó dà yìí o. Ọlọ́run ṣàlá ó wá dẹni tí wọ́n ń wá ọbẹ̀ tó pààyàn òde tó láàsì tó gbin lọ ní ẹjọ́ ṣùgbọ́n pé ibẹ̀ náà tó bẹ náà pé òun ò mọ̀mọ̀ yìí ọlọ́run ní kí wọ́n tún kí wọ́n lọ ọbẹ̀ láti mọ wá kiri ó tún tóbi ìjọ kẹta ẹnì kejì ti bí tí ò kú ó tún ti ń bẹ́lò bí ìjà a tún ránṣẹ́ pé ó tún débẹ̀ wọ́n lè wọ́n arákùnrin ṣe wá fẹ́ràn àdìgbọ̀n báyìí gbogbo ìgbà ni wọ́n mọ̀ ń jà ń tiẹ̀ ó bá tún ní kó ń lájà o gẹ́gẹ́ bí ẹni tó lágbára kéèyàn gbá yẹn kú àfà ẹnìkan bá ti kú. Èmi dé ní kòkòrò lẹ̀ dínà àpẹnu ló bá ń tètè ya mọ́sẹ̀ pọ̀n láì ló ń jẹ lọ́wọ́ láì láṣọ tó fi pààrọ̀ aṣọ láì ní nǹkan kan ló bá sá kú lónìí. Ó sá kú lónìí ẹ̀sìn mọ̀ bí ilẹ̀ náà ilẹ̀ wa gbóná gbogbo ẹsẹ̀ odi ń tóbó ló ń rìn nírin ti ìpayà pé wọ́n ń tẹ̀sí òun bọ̀ láti yípa báwọn tó bá ti dojú tílẹ̀ bá ti mọ́ ó fi ọjọ́ mẹ́jọ ooru mẹ́jọ ló fi rìnrìn yẹn tó bá ti lọ́sàn-án yóò para wọn síbi kan tó bá ti lóru yóò tún kọ́ntínú ó wá rìnrìn yẹn láníyàn láti lọ sí ìlúkan tó ń pè ní media wọn lọ láàrin syria àti egypt ìlú yẹn wà ó sáré fojú bíi jọmẹjọ yìí ó dẹnu ìlú náà òun gbẹ́ngbẹ́ kò sómi ibi ń pa kò sí tí ó jẹ fojú bíi jọmẹjọ yìí ó ṣàǹfì ìmọ̀ọ́nì òun fi ń fún ẹ ní ayò kò tí ìdáná bí ọlọ́run gbà yìí ó wá ń bọ̀ bẹ́ẹ̀ ó bá dénú ìlú yẹn ó lọ bí odò lẹ́ni tí ń lọ retí pé ẹni tó pé ń pé tí ò rí kankan jẹ láti fún níbi dọ́rẹ́jọ tó fẹ́ lọ mú mi ó wá débẹ̀ ó bá àwọn ọmọbìnrin méjì tí wọ́n kó ẹran wá sódò láti wá fún ẹran lómi mu ó wá débẹ̀ àwọn kan ń bẹ nínú ìlú náà àwọn alájìngbàlà àwọn ọmọ ọ̀tá ti ń bẹ tipẹ́ tẹ́gbẹ́ tí wọ́n ti rọ ọmọbìnrin àti nǹkan ẹran tó sìn wáyẹn láti wọ́n náà ti lùú gbẹran yẹn lọ́wọ́ ẹ̀ kó sá lọ ibi tá ànábì musa ti jókòó tiẹ̀ lórí pé àwọn arákùnrin méjì ti fẹ́ kí ẹran wọn lẹ̀ láti pe sá inú bíbi tó wà ó pa mọ́ra ó wá dìde
si a un hombre le ni que le fe. Oh,
anami ko sa gbare ani sala to sala o ba fe won ba bayi mi le ma jẹun gbe o wa be o tun ma jẹun pe o si o n ba ori aniyan lo pelu yawo ọlọrun ti fọmọ sáàrin wọn gbà náà ó lọdún méje kún ìgbà tí bàbá yìí dá gbogbo bí ọdún mẹwàá tó lò ní ìlú mídíà yẹn gbogbo ẹmí ò balẹ báwo lòun ṣe fẹ́ dé padà sínú ìlú ìyá wa mbẹ ẹgbọn wa mbẹ. Ó bá péyàwó ẹ pé ó dàbí pé a máa lọ lu wa yìí o. Èdè náà bá bẹ̀rẹ̀ ìrìn àjò. Ni wọ́n bá ń lọ. Náà bá ń lọ. Nígbà tó dé àyè kan tí wọ́n pè ní òkè Sinai. Ó bá rí ìmọ́lẹ̀. Ó máa rìn síwájú, ó fi ń débi òkè tán pè ní tọ̀. Orí iná yẹn ó bẹ̀rẹ̀ sí í jó lálálá. Inú ẹ̀ wá dùn pé ó ti dá bẹ́ẹ̀. Ẹyin ìyàwó àtọmọ ẹgbẹ́ báyìí ná ẹjẹ́ lọ figi kaná wá káàtẹ̀ ìyá tutù díẹ̀ ìwà tó débẹ̀ kó tó ti pé ó débẹ̀ ló bá bẹ̀rẹ̀ sí gbóhùn tó wọ̀ nábì mọ́ sára. Èròbà ọlọ́run ni kò dómi tó wà yẹn ó dúró ó ọ̀tún ó wọ́sì kò rí ìyàn ó tún tún ohun yẹn gbọ́ ìlú ànábì musa ó dáhùn ọlọ́run ní èmi ọlọ́run ọba tí mo dá ọ. Ìgbà tí mò ń kàké ní orí dẹ̀ ń bọ́ lójú mi. Ó lé mi ọlọ́run tí mo dẹ́ ni mò ń pè ẹ́ o. Kí ló wà lọ́wọ́ ẹ? Ó ní tó wà lọ́wọ́ òun. Òun náà ni pọ̀pá tí òun máa fi da àwọn ẹran. Àti àpótí tóun kó. Àwọn nǹkan èlò sí. Ọlọ́run ní pọ̀pọ̀ ọwọ́ ẹyẹ. Ó yájú ọ̀pá náà lẹ̀ nísìn. Ànábì Musa bá ju ọ̀pá lẹ̀. Ẹ̀tì ẹ̀ sọ pé àlè sàlájú. Sàlájú ẹ̀sà. Àwẹ́ tí ń gbò yìí ni. Ọ̀pálẹ̀ ọ̀pábálẹ̀jò. Ọ̀rọ̀ akúbárò. Ẹ̀rú bàbá. Ejò ló bá mú eré àlọ́ ní ilé ẹ̀rọ ìgbìmọ̀ sáà lórí ìdọ́wà yẹn. Kí ló sàn sá? Wọ́n bẹ̀rù. Bóyá mú pọ̀pá yẹn. Ó ń bẹ̀rù àti mú. A ní ọmú. Ìgbà tó mú ejò yìí, ejò bá di ọ̀pá padà. Ọlọ́run wa ni nísìnyí ìránṣẹ́ dé o. Ọ̀rọ̀ abẹ́rẹ́ sí lọ nísìnyí. Mo lọ kọ́ lọ bá fèrè hàn. Gbogbo wàhálà tó kọ́ àwọn èèyàn sí nínú ìlú. Bẹ́ẹ̀ lọ àkùbọ̀rù. Mo fẹ́ kọ́ lọ bá ń gbógun tí.
o si mi wala o pa awon eyan o ni awon ara dara o ya ise de anabi musa ba ni to ba je be iwo lo fe ran mi se emi ni akilu ni mi o emi ni mi ni suru mo ni binu pupo o fa o mo se fe je se yin pelu rorun toro ni lo be ko lo koju e ko si je pelu farabale o n to ba je be Robi isirali so diri wa yasirili amori wali ukidata min insani yafuka kauli wa yasirili amori wali ukidata min Sali ya fuka uka uli Waje ali wazira mini ali aruna aki Isitutu bia siri Wa ashirike ufi ya muri Keno zampi ya kankezira Wana zikura kankezira Inaka kunta bina mbazira Why I say it, I'm a rain. I live a book, Alamari, me move a cross or dear. It offered me, set up getting below it, then it did not know. One look at that, I mean, Lizani. That one, me to the law. Me just see, who say, but come on to Anna. To the pay, to matter the guinea, Yafu, oh, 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 or what? It's about it. It's about me. I give them a boy. Or a video, my word, my word. Come up, boy. Or all of my mumbai, one so. Come, boy. Dada. Now. What did I leave? What's it? I'm in the alley. What put on a cancala wound? That woman said, little mini come. Move across. For me, and it's so much she could give me. Aruna, oh, my yummy, Emma. If I put that on me, oh, my yummy, Ungana, you move friend. Come on, then it could give me time to do this alone over now. Aruna, Aki, I know my yummy, Tinja, Arun. Oh, no, you're in your dedicated to me, time to do this. Is it to be as it is? She did to be a shiri, go as a good senator, a machine wrong for a majunuala. Was it a go, fee, a mori? And the people who are lava, you are for Sodi Rono. Zambi, a can kezira. One of the Kuraka kezira. Papa, the same come on as he said. Hold on, little baby, I'm a little more. Kola, koli utita. So na kaya Musa. Aku buntu bil, mesti fuh mu yonda. Makbar. Ini versi kamu lama. Wesda. Kamu bawa kulit semua batin bi. Wesda, yo na nisa aku. Kamu lagi sama versi le. Lagi mampa. Wabisa le kumbala. Why is it Baragina? Become a Lebara. Why is it Baragina? Become a Lebara. Vajayna Kong.
àwọn tí ó tẹ̀lé tó gbà gbọ́ ó yẹ kó wọn léyìn níṣẹ́ omi òkun ọ̀pá ọwọ́ ẹ̀yẹ náà ìtàn yẹn ìtàn tó lágbára ní ẹran sọ́run ó dẹ̀ dùn púpọ̀ ọ̀pá yẹn ló náà sómi náà omi yẹn lè fi ice block ó di sọ́tún ó di sósì. Ó wá kó àwọn ọmọ ìjọ rẹ̀ gba àárín inú omi òkun yẹn gírésì. Wọ́n fi bọ́ sínú ìlú òdìkejì ẹ̀mọ́ bọ́ọ̀. Báńjẹ́ iná ọkùn. Ọlọ́run ní ẹ̀yin ọmọ bàrí ìsìnrìnlá ẹ rántí ìgbà náà tí mo ní kí Ànábì Musa kó là yín. Àkìrákí náà àlàbèrè á ó. Àwọn amúfilẹ̀ ọ̀nà àtẹ́rì tẹ́rí kíkọjá náà kọjá. Àwọn ti bí ẹṣin tí Ànábì Musa gùn. Abo ni ẹṣin tí Fìrẹ́ọ́nà akọni ó ti dùn ti pẹ́ ara kan ó nídìí kó gùn. Fìrẹ́ọ́nà ti gbé bi tí ọ̀rọ̀ ń lọ yìí wọ́n ń fa wàhálà tó pọ̀ ó rí pé bi tó rọ̀ lọ àsìkò ti tó ti àti pàrọ̀lẹ̀ ti tó. Ń fa ẹṣin yìí pẹ̀lú ìdáná rẹ̀ pé ọ̀ gbọ́dọ̀ lọ ẹṣin ògbà o. Bóun ṣe fẹ́ yín bàbá abo ẹṣin sí bí tànà ní ọ̀ságun tóun fi rí bí gùn ní nípa. Ẹ̀yin náà mo ti mọ ní ti fẹ́ ẹnu obìnrin bá fẹ́ràn kódà bó bá wà ní ṣáínà yóò níbẹ̀ o. Eléyìí ló tọpa. Àwọn ti bí kọjá lọ wọ́n ń kúlẹ̀ ní òdìkejì náà. Àwọn ń wọlé òdò báyìí omi òkun ìbá ó bá bò wọ́n mọ́lẹ̀. Wà á kí rákì náà àlàbẹ̀ yá ọ̀nà wà á tó tẹ̀ sọ̀rọ̀. Àwọn alábà yìí tẹ fìrẹ́ ọ̀nà rẹ̀ yóò wà á tó tà sùúrù ẹ̀yìn náà wọ́n ń wòye pé é. Sípè nǹkan báyìí lè ṣẹlẹ̀ pé ní iṣẹ́ kàkà tó. Wọ́n wá dùn lé wọ́n wù. Wáyé sí wá Adina Musa Àríbáyé Nàlẹ́ Ìlàtà. Ẹ̀wọ̀n á gbọ́ pẹ̀lú gbogbo wàhálà yìí náà. Ọlọ́run ní ìrẹ́ Ànábì mọ́ tún gbàgbé ọjọ́ tí a bá Ànábì Musa ṣàdéhùn. Àríbáyé Nàlẹ́ Ìlàtà. Fún ogójì ọjọ́ òru ogójì. Súnmọ́ta Súnmọ́lẹ̀ Ìjìlá mi ń bá a di. Ìtàn náà wà mẹ́yẹ ṣùgbọ́n èyí tí ìfẹ́ ká sọ̀tàn mẹ́yẹ.